Ah, Mọ̀dá Ṣẹ́gun, ẹ pè mí ni mi ní dáyé lóhùn.
abukabo te ba ti ni ki emi ori olohun ki pe yin mo se tan lati bi pe yin ni abukabo te ba ti so oto to ba ti yeye pe mi seun ora segun seun gan ni te yin na odun seun. Ya mo joyin. Baba mo joyin. E to si lale yi. O yato. O ti ki mo pe mo jeun nisin. Asi bi mo se ma se na ni. Ti ayi wa le wa jeun. Hmm. Ben. Mi si ju e loju. Hmm.